Mo tún kí yín káàbọ̀ sórí ètò yín ètò wa ìtàn àti òwe Yorùbá tòní rèé o. Akukọ́dìẹ fi jíjí ṣàgbà, ó fi yíyàgbẹ́ sílé, ó fi ṣèwé. Akukọ́dìẹ ó fi jíjí ṣàgbà, yíyàgbẹ́ sílé, òun ló fi ṣe èwe. Gbogbo wa la mọ̀ wípé àkùkọ adìẹ òun ní kọ́kọ́ jí, àkùkọ adìẹ tí ẹ̀ ń pè ní rooster ẹ̀yin olóyìnbó. Oníhàn ni ó jí gbogbo àdúgbò kékeré kéèké láàfin mọ̀ wípé ilẹ̀ ti mọ́. Ṣùgbọ́n bàbá wo àkùkọ adìẹ kò ní ṣáláńgá, kò ní ilé ìgbọ̀nsẹ̀. Orí igi yẹn náà ni ó ti yàgbẹ́ tí ó yà sílẹ̀. A lè lo òwe yìí nígbà tí a bá rí èèyàn tó jẹ́ pé ó dára sí àwọn ibì kan ṣùgbọ́n tó ní àléébù, tí àléébù yìí náà sì hàn tí gbogbo ènìyàn rí. A wàá sọ wípé àkùkọ́dìẹ rẹ̀ ó fi jíjí ṣàgbà, tí sùúlẹ̀ yìí náà ló fi ṣèwé. Ire o.